Ìwọ̀ Pópó ó wà fún ọba láti la ọ̀nà fún àwọn àlejò tí wọ́n ń bọ̀ fún Ọ̀ṣun Òṣogbo. Ọjọ́ Ajé ọjọ́ 28 oṣù keje ọdún tá a wà yìí la ṣe ètò Ìwọ̀ Pópó. Ìgbà ìwáṣẹ̀ wọ́n jẹ́ ká mọ̀ pé gbogbo bí tí à ń rìn nísìn tó jẹ́ títí ọlọ́dà, gbogbo bẹ̀ òun ni igbó tó wà ní ìgbà tí ààfin àkọ́kọ́ tó kọ́kọ́ wà ní inú ibi tí odò Ọ̀ṣun tó wà. Ààfin àkọ́kọ́ wà níbẹ̀, ààfin ẹlẹ́ẹ̀kejì náà ó wà ní inú ibi tí odò Ọ̀ṣun ó wà. Ó tún wá di pé wọ́n tún so wá sí ọjà níbí báyìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ìwọ̀ Pópó, à ń sọ̀rọ̀ nípa pé wọ́n ń gé àwọn oko tó wà ní ẹ̀bá ọ̀nà láti àárín gbùngbùn ìlú lọ sí ojúbọ Ọ̀ṣun. Nígbà wáṣẹ̀ wá tó yẹ pé igbó pọ̀, wọ́n ó wá àwọn àgàkú tí ó máa gé oko. Àwọn ilé olóyè àti ilé ọba wọn á jókòó. Báwọn yẹn bá ti ń lọ bí wọ́n ṣe ń bọ̀, wọ́n máa fi orin dá wọn ní ara yá. jẹ́ ọdún tí a fi tí àwọn olóyìnbó máa sọ wípé traditional cleansing of the town of the pathway láti prepare ara wa sílẹ̀ pé ọdún Ọ̀ṣun Òṣogbo ti ń bọ̀ adẹ̀ retí àwọn àlejò látòkèrè láti inú ìlú láti wá bá wa ṣe ọdún.
àwọn ìdílé kọ̀ọ̀kan náà wọ́n á máa wá láti wá fún bàbá ní nǹkan pé ẹ kú ọdún ìwọ pópó. Wọ́n á máa fún oríṣiríṣi ìdílé, wọ́n á wá, wọ́n á gbóbi, wọ́n á gbọ́ sí àwọn tó máa gbé iṣu wá, wọ́n máa gbé iṣu wá. So wọ́n dẹ̀ ní pé ojú lèèyàn máa ń tẹ́ sílẹ̀ fàlejò kó tó tẹ́ ẹní. Tí ojú ọ̀nà tálejò bá ń gbà bọ̀ tí kò bá dáa, tí kò dáa gèrè, báwọn náà ṣe fẹ́ dé ibi tí a fẹ́ kí wọ́n ti wá bá wa ṣe ọdún. So ìyẹn ló jẹ́ pé títí di ọjọ́ òní, pẹ̀lú pé ojú ti là, pẹ̀lú pé títí ọlọ́dà ni a sì ń ṣe ọdún yẹn dè ní pé a fi ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé à ń retí ẹ̀yin àlejò láti bá wa ṣe ọdún, tí a dẹ̀ ń gbàládùra pé gbogbo wọn tó bá ṣe wá pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, òun náà ṣe máa padà sí ìlú wọn. Mo ń fàsìkò yìí sọ fún Olúwa Elédùmarè pé kó ní ọdún yìí kó má jẹ́ àṣemọ, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé nínú àlàáfíà ara àtẹ̀mí gígùn. Bẹ́ẹ̀ ni kó ṣe rí o.
Èmi ni olórí Kafayat Adédoyin Àkànkẹ́ Oyètúnjí. Mo jẹ́ kan nínú àwọn olórí kábíyèsí ti Àṣàọjà ìlú Òṣogbo, Ọba Jímọ̀ Abídèmí Oyètúnjí Ọlánìpẹ̀kun Láròyè kejì. Mo jẹ́ olùkọ́ni ní ilé ẹ̀kọ́ gbogbohùnṣe ti ìjọba àpapọ̀ tó kalẹ̀ sí ìlú Ọ̀fà, ìyẹn Federal Polytechnic Ọ̀fà. Ibẹ̀ jẹ́ èèyàn kan tí ó kọ́ nípa bí a ṣe ń ṣe àkàrà òyìnbó. Ó kọ́ nípa bí a ṣe ń fi àwọn nǹkan ẹ̀ṣọ́ a ṣe fi ń dá aṣọ lára. Mo jẹ́ òǹtajà, mo ń ta aṣọ, mo ń ta àwọn ọtí ẹlẹ́rìndòdò. Mo dẹ̀ tún jẹ́ èèyàn kan tí wọ́n fẹ́ràn nípa àṣà àti ìṣe ilé wa. Wípé mo jẹ́ olórí ọba, ó jẹ́ kí ìrìn àjò mi nípa gbígbé àṣà àti ìṣe ilé wa, ó jẹ́ kó mú fúyẹ́ díẹ̀, nítorí pé ọ̀pọ̀ ìgbà ni tí n bá ní àǹfààní láti bá àwọn èèyàn sọ̀rọ̀, mo máa ń sọ fún wọn wípé a nílò láti rí pé à ń gbé àṣà àti ìṣe ilé wa, à ń gbé lárugẹ. Mo tó bá dùgbò yìí ṣe àdúrà fún bàbá wa Láròyè kejì, Ọba Jímọ̀ Abídèmí Oyètúnjí Ọlánìpẹ̀kun, pé àsìkò tí wọ́n ti ń tu ìlú Òṣogbo rárá yóò túbọ̀ máa dá sí i. Wọn ó dàgbà, wọn ó dògbò, wọn ó fọwọ́ pariwo fèrè jù. Ìlú Òṣogbo yóò dẹ̀ mọ́ wọn lọ́wọ́ o. Wọ́n ti máa ń ṣe àìmọ́ ṣe Ọlọ́run ní pọ̀jùlẹ̀ sí wọn. Gbogbo ohun tó mú wọn lọ́kàn ní ti dáadáa f'Òṣogbo fún ara wọn, Olódùmarè yóò ṣe fún wọn. Àwọn alálẹ̀ yóò bá wọn ṣe o, Olùtìmọ̀ yóò bá wọn ṣe, Láròyè yóò bá wọn ṣe.